ọdún ló dé tọ́lọ́dún ṣọdún o òkú ọdún wàá ṣọ̀pọ̀ ẹ̀ o. ọdún ló dé tọ́lọ́dún ṣọdún o òkú ọdún wàá ṣọ̀pọ̀ ẹ̀ o. àpáta dé àpáta pààrọ̀ ewì dé ayọ̀ ni Abísọ́lá máa wọlé máa rọra Zena ọmọ Sanusi ọ̀rọ̀ gbọ̀dọ̀ níyùn obìnrin adúmáradán o olóríire ẹlẹ́wà ilé ó lẹ́wà ó níwà ó ní tẹríba ó ń bọ́mọdé ṣe ó ń tẹríba fájà èjìgbò níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ kọ̀kú lé ìwọ lọ́mọ kọ̀kú òde ìwọ lọ́mọ kọ̀kú ọ̀nà èjìgbò ìlà o ọmọ òkú onírè ọmọ abúlé sowó ó sọdún èjì wàá ṣèmí sí lágbára lọ́wọ́ Ọlọ́run èèyàn tó bá ní kó o mọ́ sàmọ́dún ẹ̀yà kàlà ni ó máa sìnkú wọn. Happy birthday to you, oh, and I wish you long life and prosperity.